olóde àìfẹ́wékéwé jo ìlẹ́yìn àkókò dé ìṣìnà ọmọdéwé olóde ẹ gbọ́dọ̀ fi kówó òun o ẹ má fi kówó òun o ẹ má fi wèrè wọ̀ mọ́lúwàbí o ẹ má fẹ́ni tó kúwé ní tó sùn mọ́ o ẹ má fi Scorpido wọ́n ní fújì kọ́kọ́ rárá mo kọjá bẹ́ẹ̀ o akọni mo kọjá bá Scorpido iṣẹ́ ọlọ́run máa ní ọ̀rẹ́ ọlọ́run máa ní kílẹ̀ fà pàjánu fún ọmọ ọlọ́mọ ẹni ẹlẹ́ni kò tẹ̀ nígbà ṣe àwáṣe ara wájú onídé ìwé ẹ̀yìn ọlọ́run mọ́sá ìwé ní méjì ní tẹ́nìkan àwa níjẹ̀ gbogbo ìyẹn wọn gbogbo wa káwa máa wà kí sàkẹ́yìn aṣọ káwa máa wà kí sàkẹ́yìn aṣọ ọmọ Fáṣọlá mi ò máa gbọ́ àwọn oníwà kí sàkẹ́yìn. ẹ ṣé o a máa rí bá.